Hi everyone, welcome to my channel. Àbọ̀rọ̀ àbọ̀yè bàbá o, mo kí yín o. Àbọ̀yè bọ́ ṣíṣẹ́ o. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ bá sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín o. Orúkọ mi ni Babaláwo Ifádèjì Ojú Olódùmarè ni gbogbo ayé ń pè mí. Orúkọ mi gangan ni Ifádèjì Ifádámitán Òní, ọmọ bíbí ìlú Ọ̀rìn Èkìtì tó sì jẹ́ pé Ìjẹ̀rò Èkìtì ni mo ń dárúkọ fún àwọn ènìyàn nítorí wípé olúwo tó bí ni, olúwo tó tẹfá fún ni, bàbá ẹni ni. Òun ló jẹ́ kí n máa pera mi ní ọmọ Ìjẹ̀rò torí pé olúwo mi ọmọ Ìjẹ̀rò Èkìtì ni wọ́n, tí wọ́n sì ń jẹ́ Kọ́láwọlé Òjó Àràbà Ìjẹ̀rò Èkìtì. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ìlú ògan ni ẹ kalẹ̀ sí? Ìlú Ìjẹ̀bú Ìjẹ̀ṣà, ìlú Ìwòyè ni mo kalẹ̀ sí tí mò ń gbé. Ìwòyè Ìjẹ̀ṣà ni mò ń gbé, ṣùgbọ́n nítorí pé àwọn ènìyàn ò mọ Ìwòyè yẹn dáadáa, òun ló jẹ́ kí n máa pè ní Ìjẹ̀bú Ìjẹ̀ṣà, torí Ìwòyè yẹn dàbí ọ̀gbọ́n bí àdúgbò lójú àwọn ènìyàn ni, ṣùgbọ́n ìlú tí wọ́n ti ń dádé náà ni mò ń gbé. Ẹ ṣeun bàbá. Ǹjẹ́ ẹ lè bá sọ fún wa bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò Ifá? Ọ̀dà, èmi gẹ́gẹ́ bí ẹnìkan nílé bàbá tí wọ́n ti bí mi, bàbá mi nílùú Ọ̀rìn Èkìtì, Ifáṣùà lórúkọ wọn. Ṣùgbọ́n nígbà tí ojú bẹ̀rẹ̀ sí ní là á lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wọ́n ní olówó làgbà nítorí pé a gbọ́ pé Ifá ló ní owó, Ifá ló ní ọlá. Òní Ifáṣùà, àpèjá orúkọ ilé bàbá mi nìyẹn, Òní Ifáṣùà. Ṣùgbọ́n nígbà tí ojú ń là á lọ, wọ́n yọ Ifáṣùà yẹn kúrò níbẹ̀ nítorí ẹ̀sìn àjòjì tí wọ́n gbé dé, tí wọ́n fi tan gbogbo ẹni jẹ. Wọ́n wá ń pè wọ́n ní Òní olówó làgbà. Olówó làgbà yẹn jẹ́ bí ẹnà orúkọ, bí appellation. Lẹ́yìn ìgbà náà wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe ẹ̀sìn, àwọn kan ṣe ẹ̀sìn ìbílẹ̀ nílé bàbá mi, àwọn kan ṣe ẹ̀sìn Kristẹni tí à ń pè lẹ́sìn àjòjì níbẹ̀. So gbogbo ìgbà yẹn, nígbà tán dẹ́ máa bí àwa yìí, wọ́n ní nígbà tá wà ní kékeré ni a ti ń kó bì tá à ń dà á, tá à ń ṣe gbogbo ẹ̀. Èmi ò mọ̀, ẹ mọ̀ pé àwọn bàbá tó bá wà bẹ́ẹ̀ ló máa mọ̀. Bá ṣe ń bẹ̀rẹ̀ lọ nìyẹn wẹ́rẹ́wẹ́rẹ́. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n bàbá mi ni mo gbé dàgbà, kódà ọdún 3 àbọ̀ ni mo ti dọ́dọ̀ wọn. Nígbà tí mo sì dé ọ̀dọ̀ wọn tí mò ń lọ ilé ìwé, bàbá mi sì wà láyé ńgbà yẹn títí tí wọ́n fi kú. Wọ́n ní bí ẹni mo ṣe ń da obì dá gbogbo ẹ̀, mo dẹ̀ rìn káàkiri tó, kódà chọ́ọ̀chì tí mo lọ láyé á tó 16 tí mo sì ń jẹ prayer warrior ńbẹ̀, ta ni wọ́n ń ṣàdúrà, àdúrà ń gbà. Ṣé ń gbọ́ mi báyìí? Ṣùgbọ́n gbogbo ẹ̀ la rí pé gbogbo ẹ̀ pé irọ́ ni ó wà níbẹ̀, débi pé wọ́n ní kán gbàwẹ̀ kán ṣe gbogbo ẹ̀. Mo rí pé nígbà kan pásítọ̀ kan wà, nígbà tí mo kéré, wọ́n ní ká gbàwẹ̀, mo délé wọn, mo wá rí pé wọ́n ń jẹ oúnjẹ líle wọn láàárọ̀, àwa sì ń gbàwẹ̀ nígboro. Ẹjọ́ yẹn ni mo ní pé mi ò lọ sí ilé ìjọsìn mọ́ láéláé, ṣọ́ọ̀ṣì wọn mọ́, tí mo fi dé ìdí Ifá lọ́dọ̀ olúwo mi bàbá Kọ́láwọlé Òjó Àràbà Ìjẹ̀rò àti ọmọ wọn tí wọ́n kọ́ mi nífá, Kọ́láwọlé Ifásanmí Ifáṣèyí tí wọ́n pè ní ọba ẹ̀là àgbáyé. Èmi tẹ́ ń wò yìí, babaláwo ni mí tí mo sì kọ́ fá níwọ̀nba tí wọ́n kọ́ fá dé, torí kò sẹ́ni tó gbọ́ fá tán láyé. Kódà mo lọ ilé ìwé gíga, mo ti ń kọ́ fá kí n tó lọ ilé ìwé gíga. Mo dẹ̀ lọ sí University of Nigeria tí wọ́n pè ní Nsukka, tí mo lọ study political science education níbẹ̀. Kì í ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe ni mo lọ study ní university o, torí ẹlòmíà ní bóyá Yorùbá ló study tí ó fi jẹ́ pé ó kẹ́kọ̀ọ́ náà tó fi ń ṣe babaláwo. Rárá o,
ẹ̀kọ́ tèmi kọ́ ni pé mo kọ́ ẹ̀kọ́ nítorí pé kí n lè prove ara mi pé mo gbọ́ ohun tí ayé ń wí torí nígbà ayé àwọn bàbá wa ògbufọ̀ ni wọ́n ń gbà tí à ń pè ní intermediary nígbà yẹn èèyàn lè sọ pé ẹ̀kọ́ kan eku kan epo iyọ̀ lẹ́bọ kí ẹ ògbufọ̀ kó sọ pé odidi àgbò ni torí pé àwọn bàbá wa ò gbóhùn yẹn torí ìdí èyí wọ́n fi ń ba orúkọ Ọ̀fà jẹ́ ni òun ló jẹ́ kí n lọ sí ilé ìwé gíga pé kí n lọ kàwé ń bẹ̀ tí mo sì kàwé tí mo yege tí mo sì ṣe àgùnbánirọ̀ ìlú tí mò ń gbé tí mo ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà ìlú náà ni mo ti wá ṣe àgùnbánirọ̀ òun ló jẹ́ kí n tẹ̀dó síbẹ̀. ẹ ṣeun bàbá ǹjẹ́ ẹ lè sọ fún wa ó tó bí ọdún mélòó lẹ fi mọ Ifá yìí ní ọ̀dọ̀ bàbá awo yín. Ifá sọ fún wa pé àkọ́kù nífá títí táyé á fi parẹ́ lèèyàn máa kọ́fá kò sí àwọn olóyìnbó kan máa ń pàṣàmù kan wọ́n ní nobody is island of wisdom kò sí ẹni tí ó mọ nǹkan olúwo tó kọ́ mi nífá a sì máa kọ́fá lọ wọ́n sì ń kọ́fá lọ ni lóòótọ́ nígbà tí mo dé ọ̀dọ̀ ọ̀gá mi tí mò ń kọ́fá tí a bá wò ó ní kékeré ní méjì a ti máa lọ sí ọdún 16 báyìí tí wọ́n ń pè ní 15 years tí mo ti bẹ̀rẹ̀ sí pé mò ń kọ́fá kákàn gé kéré bẹ́ẹ̀ yẹn ṣe ń gbọ́ mi síbẹ̀síbẹ̀ dòní dọ̀la dọ̀túnla mo sì ń kọ́ Ifá lọ ni o torí pé kò sẹ́ni tí ó mọ Ifá tán Ifá kan ó sọ fún wa wípé ká kọ́gbọ́n mọ́gbọ́n ní mú ní mọ́fá ká kọ́ famọ́fá ní mú ní mọ́fá ká kọ́ ògùn mọ́ ògùn ní mú ní mọ́ ògùn àgbà tí ò bá ti kọ́ famọ́fá tí ò bá ti kọ́ ògùn mọ́ ògùn tinú ara rẹ̀ ni ó mọ̀ mọ́ kó máa rántí ọjọ́ kan pa ṣán adébá fún Ọ̀rúnmìlà bàbá lọ rè kọ́fá lọ́wọ́ amósùn ọmọ ẹ̀ ìyẹn ni wípé ènìyàn akẹ́kọ̀ọ́ lọ ńgbà míì tó jẹ́ pé ẹ̀kọ́ tún lè kù sẹ́yìn ìhun la ṣe sọ fún yín wípé àkọ́kù nífá o kò sẹ́ni tó ń kọ́fá tán láyé bó ṣe rí nìyẹn sà. ẹ ṣeun bàbá